ǹjẹ́ rántí ifá tí mo kọ́ yín nípa fífi ìfẹ́ rere hanra ẹni. ká ṣubú ká ṣe bí ẹni kú káwọn ẹni tí ó sunkún ẹni. kábòrìn ìbòrìn káfẹsẹ̀ kọ́ gbà ó káwọn ẹni tí ó tara gìnìṣẹ́ ní pẹ̀lẹ́. èèyàn tí ò fẹ́ ni láyé bá a bá kú tán kò ní fẹ́ ni dọ́run. adífá fún Ọ̀rúnmìlà ìjọ tí baba lóhùn ò lólódì láyé. ẹ ṣeun ẹ kú ọmọ ṣe ifá yóò wáyé lásán ìṣẹ̀lẹ̀ ló bí ọmọ. bàbá àmọ́ ká irun yìí ó tún yí yàtọ̀ ó lè báyìí tẹ́lẹ̀ ó fẹ́ lè kan bẹ. ìyá àfẹ́ mọ́ náà ni kò ní lè kan bẹ̀ ìyá lọ́sùn fẹ́ máa dosùn ni kò ní lè dosùn wò kò sí bí inú ṣe lè yí tó abẹ ní ọbẹ̀ rí àdànù. kò mà rí bẹ́ẹ̀ tí rohun bàbá irun dúdú àti irun funfun bákan náà àmọ́ rírọ̀ wọn yàtọ̀ síra wọn àmọ́ iye rí tàfà jẹ gbèsè irun orí ẹlòmíì àfi bí akọ òkúta kẹ́ ẹ máa lo àdá kẹ́ ẹ máa lo ọ̀bẹ fi fa ń gbàgbà pọ́n kán báyìí ní ìmọ̀ kan. lóòótọ́. bàbá ojú ẹ̀wò onígbàjámọ̀ mọ̀mọ́ rí bàbá ǹjẹ́ jẹ́ mọ̀ pé mo fún orí alágbàṣe kan jò ní àfi bẹ́ẹ̀ pé ń lagi àìmọ̀ iye rí tàfà jẹ gbèsè ńgbà tó yẹ pé owó tàbá gbà ń bẹ̀ kò ní tó wá abẹ tó kán. ẹ gbọ́ kí ló kọ́ wa bá. ikú ni o ikú tí ń pani tí ìjà dágbére bẹ́ẹ̀ nìkan kó tó mú ni lọ. ó mà ṣe o ibo ni ikú ti bá Ọ̀rúnmìlà tó fi rí i pa ṣé ojú ilé ló gbà ní àbẹ́ẹ̀kùlé àṣé bí ikú wa fẹ́ pa ni àṣé kò sí alágbára tó lè gba ẹ lọ́wọ́ rẹ̀ Ọ̀rúnmìlà po. èmi lọ́sàn Ọ̀rúnmìlà. Ṣàngó Olúkòso ikú kan yẹ̀wò Ọ̀rúnmìlà kódà orí bí wọlé ikú ti mú baba lọ. bàbá Ọ̀rúnmìlà kú. akérèfínú sọgbọ́n ti lọ. Ọ̀rúnmìlà ọ̀run nìkan ló mẹ́ni tí ọ́ là. ẹ gbọ́ èmi lọ́sàn Ọ̀rúnmìlà. bá a ti rí inú o bàbá wa ti lọ o bàbá àti ikú ni ẹjọ wàyà àjà ikú dá bàbá o. àṣé kò sígbà mọ́ kó o ní kú òdòdó ògbà. kò sí o. ẹ̀dùn náà kí ló dé tí gbogbo ọlọ́gbọ́n ayé máa ń ṣàfẹ́mí gbogbo àwọn tá a rò pé ẹ gbọ́n jù láyé àṣegbà àwọn ò tí ì rádẹ̀wò ni. àsìkò àmì wò la tó mọ bàbá òmùgọ̀ tọ́sàgọ̀dí gọ̀gọ̀ tí wọ́n fi ń kábì kásán. Ọ̀rúnmìlà ọlọ́gbọ́n ẹ̀kún ilé adó olóye òòsàndẹ̀tà alápò kí mọ̀. wo ọ̀rẹ́ rẹ̀ mi lóde ọ̀wọ̀ jẹ́ ká fi ìdáhùn lẹ́ báyìí náà kọ́rọ̀ àwọn bàdà bíi ẹyẹ aláró tó dárò àlùkù gbàgbé òde àwọn tó fẹ́ lọ. ẹ wo èmi ní ìbọn ìléwọ́ kan lọ́dọ̀ Ọ̀rúnmìlà o ó lọ́wọ́ bá mi ṣe àjò sí kí inú bíbí mi kọ́ bá pẹ́ ẹrú kí ẹ̀dọ̀ fùfù wọ̀fà mi kọ́ bá fa ìwọ̀fà sí jẹ́gbọ̀n. tí n bá wa lè rí gbà báyìí ẹ bá ń tọ́jú rẹ̀ ń bọ̀ wá gbà lọ́la. kí ló ń ayé lọ́rùn ṣé wọ́n bẹ̀rẹ̀ ìbọn mi ni. kò sẹ́ni gbà tàìmọ́ gbàbọ́n rẹ̀ ti jẹ́ kọ́nà yóò tún gbẹ tùrú ẹ̀ mọ́. ẹ wò tẹnitẹni o sàkísà níta àtàn. àìmọye èèyàn tí baba yín jẹ ní nǹkan tẹ́ ẹ̀ tí mọ̀ ní ìsìn mo mọ̀ pé bàbá bá yá ó dá lójú pé yóò jò lóde lọ́fà yóò jọ ṣọ́ọ̀ṣì lọ́rùn ọsàn kéré gan rí nǹkan gbà lọ rẹ̀ èmi tẹ̀ ń wò yìí gan bàbá yín jẹ mí bàǹtẹ́ ẹ wá gbọ́ ẹ jẹ́ sọ nǹkan fún yín Ṣàngó Olúkòso bàbá yín jẹ mí bàǹtẹ́ bẹ́ẹ̀
bàtà tẹ̀mí sì rèé ọ̀tọ̀ lórí ni. ẹ wá gbọ́ o ẹ̀yin pégúnpégún ọ̀tọ̀ lórí bàtà tẹ̀mí Ṣàngó Olúkòso wa rẹ̀ kú jayé. bẹ́ẹ̀ bá ti ń pégún Ọ̀rúnmìlà ẹ yọ bàtà tẹ̀mí lẹ̀. bí bẹ́ẹ̀ kọ́ pégúnpégún yín ò ní jèrè o torí pé kì í ṣe gbogbo ẹni tó pégún lógún gbé. Alani. ó bàbá. ẹjọ́ rẹ̀ ń pọ̀ ojú o má bùn lábẹ́ lórí o. bùn yín lábẹ́ lórí bíbó èmi Àlàní ń gbẹ̀jẹ̀ mọ̀ màmú ń bá yín fárí. ẹ wo ó dà mo ti dijú. mo ti dijú bí n ti ń dijú yìí kí n mọ bàbá ẹ farabalẹ̀ ẹ fi ń lọ́ọ́lẹ̀. ẹ wo kí n dijú báyìí kí n mọ fárí yín lọ àwọ̀ yín ò lè bù má bẹ láéláé débi kẹ́jẹ́ ó yọ àpàtẹ́ báyìí lórí yín àmútọ̀run wa ni ó jẹ. lajú rẹ. mo ti lajú ẹ jẹ́ mo fa lọ. àmọ́ bàbá bẹ́ẹ̀ bá ní pé àròyé mi pọ̀ inú yìí ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀. ẹjọ́ rẹ̀ ń pọ̀ ju mo wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ṣé ọlọ́rẹ̀ ìbájàlá tí mo rí ọmọ pé orí èso ọ̀dàrà o ọmọ tó ti yí látẹ̀ yìí o. èwo ń tajà lánìí nísìn ẹ ṣáà gbórí dúró ẹ gbórí dúró bákan lórí o ẹ gbórí dúró báyìí. má yọrí mi o. bàbá níbi ilẹ̀ wà. ìyá yín mọ wà kí ló dé. ẹ tí gbọ́. kí ló ṣẹlẹ̀. ìṣòro ti wà. kí ni ṣẹlẹ̀ ní tó bá ṣẹlẹ̀ gan ni o wí fún bàbá. ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́. wá ní. bàbá ni o wá. kí ni sí ọ. kí ni tó dé rí. aláyè ń bà mí lẹ́rù yìí sí ilé irọ́. rọ. ìlú ti dàrú ilé ẹni à ń wí tí ń sọ̀fọ̀ lọ́wọ́ báyìí. tani ẹni à ń wí tí ń sọ̀fọ̀. arábìnrin àkàwé rẹ pọ̀ ní tó bá ṣẹlẹ̀ gan ni o wí fún bàbá. ṣé kí n sọ. sọ. ẹni ò sọ tó bá ṣẹlẹ̀. ṣé kí n sọ. sọ bó bá sọ òye. ó dáa wọ́n sọ sẹ́ẹ̀mù bàbá wa Ọ̀rúnmìlà wọ́n ti kú. wádìí. irọ́ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ Ọ̀rúnmìlà gbọ́dọ̀ kú. ó gbọ́dọ̀ kú lóòótọ́ àmọ́ ẹ mọ̀ kàn ní àbá. kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ aláìní omi ló kù. òdìdí tí dìrì lébèrè. ní sùúrù bàbá ẹ wá ẹ jẹ́ parí irun yìí àmọ́dínlára tó ń pè kí ni ṣe bàbá ọ̀dà mi ò mọ̀ lọ́lé mi ni o àbọ̀ òrùn ìlà kú ayé mi o. Ẹgbọ́ ṣé lóòótọ́ ni pé Ọ̀rúnmìlà ti kú? Ó kú. Ọ̀rúnmìlà akẹ́rẹ́ tí ní sọ pé àwòkọ́ṣe rere wàlẹ̀ àṣà bàbá o ọlọ́gbọ́n ayé papòdà agbọ̀ràndún gbogbo àwọn òrìṣà lọ adáníwá adáníṣe adá lóhun gbogbo pòórá mọ́ wa lójú bí iṣó Ọ̀rúnmìlà o ẹni bí ọkàn mi ti lọ bàbá o ẹni bí ọkàn mi ti papòdà Ọ̀rúnmìlà ò bá mọ̀ lọ báyìí o Ọ̀rúnmìlà ò bá mọ̀ lọ báyìí o Ọ̀rúnmìlà ìwọ lè mí èmi lára nígbà tẹ́mi bá ti kú kí lára ń ṣe. Ọ̀rúnmìlà ẹ̀yọ́ wá wò ilé mi yá ọ̀run kún àlejò oṣù ọdọọdọ Ọ̀rúnmìlà ò ṣe dẹ o ikú ò ṣe dẹ o. bàbá ẹwà ìmọ̀ ti lọ ṣe bára wọn nà ń tàn jẹ báwọn ṣe bára wọn nà ń tàn jẹ báwọn ẹ̀dùn ọ̀mọ̀ kú Ifá ṣe bí làjà ló wà ẹkún àríra lọ́sùn ṣe bára wọn nà ń tàn jẹ báwọn ṣe bára wọn nà ń tàn jẹ báwọn
ẹ̀dùn ọ̀mọ̀kú Ifá ṣe bí làjà ló wà ẹkún àríra náà ń sùn. ṣé bára wọn náà ń tọ̀jẹ̀ báwọn ṣé bára wọn náà ń tọ̀jẹ̀ báwọn ẹ̀dùn ọ̀mọ̀kú Ifá ṣe bí làjà ló wà ẹkún àríra náà ń sùn. akéré ti ní sọ pé Ọ̀rúnmìlà bàbá ẹ̀ kú. ká dijú ká ṣe bí ẹni kú káwọ ẹni ó sunkún ẹni ká bùnrin bù fẹsẹ̀ kọ́ gbà ó káwọ ẹni ó tàgìrì ṣe ní pẹ̀lẹ́ ẹni ò fẹ́ ni láyé bá a bá kú sọ́run kò lè fẹ́ràn ẹni. akéré ti ní sọ pé. èmi náà ni bàbá. èmi náà ni mo wà láyé mo wà láàyè. bí mo ti ẹ jẹun. aláti dàbí ọgbọ́n ni mo fẹ́ fi mọ ẹ̀yin ọ̀rẹ́ mi tí ẹ súnmọ́ mi tí ẹ nífẹ̀ẹ́ mi tọkàntọkàn torí ọ̀dàlẹ̀ ló pọ̀ bí erùpẹ̀lẹ̀. Ọ̀rúnmìlà akéré ti ní sọ pé. èmi náà ni. òdìdí tí dirí ìlémèrè ó dirí eléré kó rí eléré ọmọ bá wà fọ. wọ́rẹ́ mi wò wọ́rẹ́ mi. èso ọ̀dàrà. ibi tí n ti ń farí lọ níròyìn ti kàn mí là. èṣù. bàbá. mo lọ lé o mo mọ̀ pé lójú mi lẹ́yìn mi tèmi ló ń ṣe. bàbá olóṣèlú ayé èmi fárí mi mọ́ kò yẹ kí irú ọjọ́ òní ó lọ kábẹ́rì nǹkan àmúná tí èmi ò fọdún ìbí rẹ̀ títí ọjọ́ ayé gbogbo. ṣé bára wọn náà tọ̀jẹ̀ báwọn. ṣé bára wọn náà tọ̀jẹ̀ báwọn. ẹ̀dùn ọ̀mọ̀kú Ifá ṣe bí làjà ló wà ẹkún àríra náà ń sùn. ojú ọmọ aráyé ṣe rí lẹ́rìn wọn níwájú ẹni gbogbo èrè náà ń fẹ́ fún ni ṣùgbọ́n lẹ́yìn rẹ̀ wọ́n gbìmọ̀ ìkà. ṣùgbọ́n bàbá ọ̀rọ̀ kan ní í ṣe mí ní ààyè o. ọ̀rọ̀ ká gbọ́. ṣé bí wọ́n ní igbá tá a bá fi wín kà ńlá fi san adìyẹ Ògún àti Ṣàngó wọ́n dà yín lóògùn nù àmọ́ kàkà kẹ́ ẹ fọ́ wọn lẹ́yìn níṣẹ́ tún kún wọn mọ́ra àwọn tó yẹ kẹ́ ẹ ta dànù kẹ́ ẹ jó sí o ta wọn bí gbòyìn bá tààyàn